Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Inú fẹ́lẹ́ o, Tàfíkì o, ọmọ Yẹ́rìndé ọmọlé ọlọ́sùn o, ayédáyé fẹ́lẹ́ ayé rojú. Bẹ́ẹ̀ni. Ẹni tí ó nílé lórí gbogbo wọn ń do nílé. Ọlọ́run buta sẹ́nu. Ayédáyé àkàngbé. Ẹni tí ó ní mọ́tò gbogbo wọn fi mọ́tò sẹ́sẹ̀ rìn. Bẹ́ẹ̀ni, ó tutù sọ́kàn. Ayédáyé àkàngbé. Ogun pàwù. Bẹ́ẹ̀. Ogun pò. Kò sí. Ogun kòbà. Kò sí. Ogun kàbà. Kò sí. A ò gbọ́ nílùú Ìbàdàn máa dúpẹ́ fọ́lọ́run ọba ṣẹ̀dá ògo. Rárá àti rárá. Ọba dá gbogbo wa. Inú kan o ni gbogbo wa fi ń bára wa ṣe. Tòró tutù. Àkàngbé o. Fẹ́lẹ́ òtútù dọ̀kan. Bẹ́ẹ̀ni. Ọkọ̀ Kàfáyà o. Ọkọ̀ Olúwakẹ́mi o. Ó tutù. Má bínú pé mo bá olóko orúkọ wọn ń pọ̀ bá ládélé bàbá tó bí ọlọ́mọ. Ọlálọ́mí ọmọ bísí yóò kọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ọmọ ìjàkan. Ọlálọ́mí ìjàkan. Ọmọ ìjàkan. Bẹ́ẹ̀ni. Tí ń jà lọ́fà. Ọ̀gá. Níbi Ọlálọ́mí. Ó sojú ebè. Ó sojú poro. Bẹ́ẹ̀ni. Ó sojú agbélẹ̀yà yàrá. Ó sojú lápòrò bukako. Ó sojú olówó. Ọlálọ́mí òun o. Ó sojú olówó. Ó sojú Obama. Ó sojú dòdò ndáwà. Bẹ́ẹ̀ni. Ó sojú àgbàrá. Bẹ́ẹ̀ni. Ọlálọ́mí o. Ọmọ àdìjú lásù o. Ẹ pín re ẹ láre kíkan mọ́jú kan nílé ọlọ́fà mọ́jọ. Àṣẹ́jíjẹ iwájú kan nílé ọlọ́fà mọ́jọ. Tàfíkì o. Oyèrìndé o. Bí kan májú kan nílé ọlọ́fà mọ́jọ. Ogun ní dánlé bàbá tó bí bàbá ti yín lọ́mọ. Bá mi àkàngbé dá mi lóhùn ọmọ èjì gbàlẹ̀kẹ̀. Ayérojú gbàjúre. Àkàngbé gbàjúre o. Bá mi àkàngbé dá mi lóhùn ọmọ èjì gbàlẹ̀kẹ̀. Sáúbà náà. Lẹ́ni tá a wà ń bí. Ọ̀gá. Àwọn náà mú adélẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni àkàngbé ọmọ Oyèrìndé inú fẹ́lẹ́. Ìjọmọ tá à ń ṣe lẹ́nìí. Àmọ́ náà lọ́jà débì. Tọ́. Àmọ́ lọ́jà débì. Ọ̀gá. Ọ̀gá ń ṣèkó mọ́. Bẹ́ẹ̀ ni. Ọ̀gá tún sílé. Nǹkan méjì lọ̀gá ń ṣe papọ̀. Sori pé túṣu ọ̀lọ́gá. Tàfíkì ọmọ Oyèrìndé kò yẹ kó mọ̀ rí bẹ́ẹ̀ fún ọ̀gá àti a. Wàláhì látijọ́ mo ti mọ̀ ọ̀gá wa báyìí ni o. Kò ṣe báyìí rí. Bẹ́ẹ̀ni. A ní ọ̀gá yìí lèmi rínú gbogbo àwọn ọ̀gá àti eléyìí tó yàtọ̀. Ǹjọ́ mọ̀ pé ilé yàtọ̀ àṣẹ kọjá. Bí yàbá kí o ṣe ń ṣe Muslim. Màá mi pẹ̀ràn léyà. Màmá àti ẹnìkan lọ pẹ̀ràn léwá. Màmá tèmi tó ti kú tí màmá ọ̀gá tó ní lọ pẹ̀ràn fún màmá rẹ̀. Mo ní ìyá mi ti kú wọ́n ní lọ fi ṣe sàárà. Ìjọ bọ́bá débẹ̀ bọ́bá ti débẹ̀ tọ́wá ti wojú ẹ̀ ọ̀gá tèmi mo rírí. Ṣọmọ tó fọ́ ní pẹ̀lú ọ̀gá. Tí n bá rọ̀gẹ̀ láàárọ̀ owó. Tí n bá rọ̀gẹ̀ lọ́sàn-án owó. Tí n bá rí lálẹ́ owó. Tí n bá rí lóru owó. Kò ọ̀rọ̀ tiẹ̀ torí ọ̀rọ̀ ọ̀gá ti wá kọjá kọ́mọ sáré gbogbo ẹni yòówù tó bá fẹ́ náwó ọ̀bàjẹ́ fún fẹ́lẹ́ kí bàjẹ́ ọmọ bó tọ̀ ni. Ó ti bá wọn. Ayé ò tún gbọ́dọ̀ rọrùn jọ ṣèbí gbà kan ní tá a bá fẹ́ kọjá àwọn òròdù ọ̀ọ́dà blanketi borí tàbí kọ́ lọ wá gbà. Bẹ́ẹ̀ni. Ọmọ pẹ́. Àmọ́ láyé ọ̀gá wa. Torí bọ̀. Kò rí bẹ́ẹ̀ mọ́. Bọ́ọ̀bà sọ́rin kò sí yẹn. Pàkó lọ́gbọ̀n lẹ́kọ̀ọ́. Ayé ọ̀gá wa. Ìrọ̀rùn ni. Ìlú Fẹ́mi lẹ́yìn o. Káàbọ̀. Àkàngbé o. Ọmọ ilé ọlọ́sùn o. Ayé rẹ̀ ń tù wá lára. Dòdò ń dá wà. Bọ́ọ̀lù ayé Àkàngbé. Òun náà lọ́dà. Agbára bọ́ọ̀lù ayé Àkàngbé. Oṣù ọ̀. Ayé rẹ̀ dá. Obama. Olówó bọ́ọ̀lù ayé Àkàngbé. Oṣù ọ̀. Musa mi ń kọ́ ṣe ń bẹ̀ lálàáfíà ra. Bẹ́ẹ̀ni. Kàlámù wo àlùbáńkú ni o.
ikú ti ń powó náírà ń pòǹpò ọláyé àkàngbẹ́tù gbogbo aláàkáwọn ẹnìṣó lẹ̀. Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen. You wanna look at it, everybody, that's what. Hey, we like it, mama, baby, shame, oh, baby, every day, my joy. Shall we go so easy, no, but we go back, call. Ìlú jáde-jó torúkọ tó yìí sì gan torúkọ ìpa kọ́lẹ̀kọ́lẹ̀ ò gíragíra. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Ọlọ́pàá ìjọba bá a ṣe ìjọba tí kò fújì federal government will sábà ìjíjú wa fáwọn olórin nílẹ̀ yìí àti lókè òkun pàṣẹ ìjọba ọlọ́pàá ìjọba pàṣẹ ìjọba pàṣẹ ìjọba ìjọba àti kọ́ọ̀bù ìjìnlẹ̀ ẹ̀kọ́tà. Ẹgbẹ́nu ọ̀ṣọ́ tí mo rán ogúnlé lábàgàmì àlàbẹ̀rin ẹgbà tó pa ẹwà wẹ́wù tí mo wọ̀ ó dúró rè àbí ó dúró rè àlàbí làbàkà pàṣẹ òmàkẹ́wò. Ìwà sí ìmọ̀lẹ̀. Kule fún brata ẹ̀jìbára àbáká àbí tọ́jọ́ lọ́gbọ́n. Orin Paso náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé. Orin Paso náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé. Orin Àlọ́bí náà fẹ́ gbọ́ everybody ṣe dúró wá. Orin Paso náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé. Brother náà mi tó dúró sísá mo náà tó ń lísítọ̀. Orin Àlàbí náà fẹ́ gbọ́ everybody ṣe dúró dédé. Let them know my words, let them know my words.
Let them know my words. Let them know my weight. Ìjọba tó ń pẹ́ mi ò kì í ṣe tàfẹnujẹ́. Wọ́n mọ̀ pé mo tó bẹ́ẹ̀ ni o. Everybody ṣe gbà. Ìgbà tó tó gbà. Níṣẹ́ àtọ́kùn mi ìgúngúnlé. Níṣẹ́ àtọ́kùn odò ìbáṣọ. Kankan tó tó kàn. Níṣẹ́ àtọ́kùn odò. Ẹni pàṣẹ ẹgbẹ́ gbọ́ ọ everybody ṣe dúró wá. Everybody ṣe dúró dẹ́gbẹ́. Kì í ṣáàbìtì olóòó. APC kọ́lé èèyàn máa sọ. Èyí ò kì í ṣe alifata àṣà. Orin lápò yìí ó sẹ́ẹ̀bọ̀ yàrá bí. Ọ̀rọ̀ lápò yìí ó sẹ́ẹ̀bọ̀ yàrá kàtà. Ọ̀rọ̀ lórí ó sẹ́ẹ̀bọ̀ yìí. Orin táàrí ẹ̀ẹ́dẹ̀ lọ́rọ̀ méjèèjì ó sẹ́ẹ̀bọ̀ ẹ̀wọ̀n ọdún ara wọn ni ó pàṣẹ ìjọba. Alábí wọn lè sọ̀rọ̀ fún ọ. Hello ladies and gentlemen. Hello ladies and gentlemen. Onídèdè o ṣàwòdèdè ọ̀ṣun ọ̀ṣun jì ẹ̀yìn pàkọ́ rẹ̀ ródòdò eré àwọn àdúgbò odò ìjọyìn pàlátàwá mátà ọ̀lẹ́dẹ̀ ọ̀gbẹ́dẹ̀. Lóde wá òde o. Onídèdè o. Ṣàwòròdèdè Ọ̀ṣun yìí. Ẹyin pàkọ́ rẹ̀. Lódòdó eré àwádùn kan odò tó lọ. Bàlátàwá mátà parí dédé wà lédè. Dédé wà lédè. Àlàbí ibà sí o. I love you. Bí bàbára kàtó Pasuma ló ń bọ́ lọ́bọ̀ ẹ̀ka ló ń bí àdèmọ̀ kórìn dọ́dà tí mo bá ṣeré mi ọ̀pọ̀ èèyàn máa jó tíráwó olólùfẹ́ mi ò wọ́n sọ̀rọ̀. Eré táwọn ṣe lórí eré lórí jíwá. Eré tó bá fẹ́nu dé ní tó fẹ́nu dọ́gàn. Ẹni tí bá ń fẹ́ ni dénú tí ń fẹ́ ni dọ́gàn. Bàbá máa ṣe é fún ọ. Eré ilé la máa ń pè é ogúnlé lábàkàmì àlàbíyẹrin. Alájú tá a ò fi kì. Ó yẹ ní dé o. Alias inú fẹ́ erin dẹ́ta ò fẹ́kẹ̀ ọmọ ilé ọlọ́ṣun ìyẹn láàpẹ ní ọkọ kẹmí káfá yàtọ̀ káfá yàtọ̀ kẹrí oṣù alájà mọ̀dá bí sọ́lá nánú ọmọ mọ̀dá Miriam mọ̀dá jíbọ́lá mi junior mọ̀ ṣùgbọ́n ọkọ kẹmí ilẹ̀ káfá yàtọ̀ ìyàwó yorùbá òtítọ́ta òfókè ọmọ òṣèlú bẹ́ẹ̀. inú bẹ́lẹ̀ tẹ̀mí kan wọ́n lágbà tí owó kun àwọn lóní ogúnlé lábàgàmì àlàbí orin inú fẹ́lẹ̀ tí wájú wá owó yọkùn lẹ́ máa fi mọ̀ pé kò láwùn. inú fẹ́lẹ̀ títí wá owó yọkùn lẹ́ máa fi mọ̀ pé kò láwọn àlàbí láàbàgàn tàbí ìdùnnú fẹ́lẹ́. ogún oríire torí tún ìwọ
nítorí jíbọ́ ìkọ́mọ tòun ti ṣílẹ̀ ogúnlé lábàgàmì àlàbí ọ̀rin lọ méjèèjì là ń ṣe. ilé àtúrà lẹ́ọ̀dà òfókè ló fẹ́rẹ́. ilé tuntun máa tura iná ní ìjó omi oníyàwó bẹ̀ wọn ò ní rúkú wọlé ẹni rúkú jáde kúnlẹ̀ àbáká àmì nínú ilé tuntun àwọn afa ti gbàdúrà ọkùnrin àbáká alábí wípé pẹ̀lẹ́ àtúrà inú fẹ́lẹ́ ta òfin kí ọkọ̀ òtí káfá. Congratulations. Kí n kú oríire. Ẹ̀yin méjèèjì o, ọkọ pẹ̀lú ìyàwó. Most especially ìyàwó olóríire alájà káfá ẹ̀yàtọ̀. Torí tọ́ ọkùnrin kan tó bá ń lọ síwájú. Ìyàwó ẹ̀ ní ẹ kí. Àwọn ọkùnrin láàbákà tí wọ́n ti rí nǹkan kan ṣe Pasuma bá a sí lá. Àwọn èèyàn ìyàwó wọn láàbákà ni wọ́n máa ń bú. Wọ́n ní ètí ẹ̀ sáré ọkọ ẹ̀ ètí ẹ̀ sáré tọkọ ẹ̀ òmò bọ́kọ ṣe máa ṣoríire Alábí láàbákà Pasuma náà náà wí. Bá a bá fọ́ lóríire láyà. Gbogbo tá a bá ti náwó sí abajínà bàbá fẹ́ yàwó olóríire kúnlẹ̀ láàbákà Alábí pátápátá gbogbo tá a bá náwó sí tá a bá ń ṣe pàṣẹ a máa bọ̀ sí rọrùn kúnlẹ̀ láàbákà Alábí kúnlẹ̀ ọlọ́ kẹ́mi káfá yàtọ̀ bóyá ló kó ọ̀rẹ́ mọ́ dáàtì ṣọlá ilẹ̀ mọ́dà mẹ́ríà wọ́n dájú bọ́lá kékeré ó máa kórì ire kàkọ́fẹ́ àti òwúrẹ́ mọ̀ èso kẹ́míkẹ́. Àájì Fatai ẹkùn kálẹ̀ níbẹ̀ bá so. Ẹ máa kú kálẹ̀ níbẹ̀ yọjú bọ́ ọ̀. Bójú ẹ bá títà ìgbàtì ojú onílé tókó bójú ẹ bá ti máa pò nìbàdàn ọkùnrin láàbáká ojú tí Ìbàdàn bójú ẹ bá ti máa pò ojú létí Ìbàdàn ọkùnrin láàbáká Alábí ọlọ́pẹ́. Àwọn èèyàn méjì kan tó ń jiyàn láàárín wọn. Àwọn èèyàn méjì kan tó ń jiyàn láàárín wọn. Ìkíni ló sọ fún kéèdì pé o kí ló fẹ́ fẹ́ fún òwò pé mo bá ti máa dáadáa. Èkejì wa ń gbà lọ pé èèyàn kejì wa ń dá lọ pé ibi káwọn kò kúnlé lásán àpò gbọ́dọ̀. Ibi ìkọ́kọ̀ ní ọgbọ́n. Ètò ìtàtẹ́. Ibi káwọn kò kúnlé lásán àpò gbọ́dọ̀. Ó tún wá ní ọ̀gá láyé màrè tó sọ wípé ó ń kọ́ ọmọ. Pẹ̀lú ọ̀yàn wọn ní ọba tí ó òkèlè ẹ̀wọ̀ òwò. Ọ̀gá láyé. Bá a sí ìmọ̀ rẹ̀ yìí lọ́sàn-án.
pé àgbà ìjẹ́jú wá. olúwa kẹ́mi kà fà mọ́ dátò dídí màmá láńsílẹ̀ mọ́dà tábùdú máa lè kẹ́ òṣè káfẹ́ àti òmí kẹ́mi o. ìyàwó ìrìndé ara inú fẹ́ lẹ́tà fíìkì mẹ́jọ mọ́dà tábùdú sálámẹ́ o. mọ́dà tìṣọ́lá mọ́dà tàbí kẹ́ni rẹ̀ mẹ́rìá alájà kẹ́mi ìṣèjà mi lẹ̀ káfáyà tù mí ìyàwó ìrìndé fẹ́lẹ̀ o. ọgbàrá sáyìrì ìṣúnṣún wọn mi. tẹ́ ẹ bá ló gbára ẹ pẹ̀sọ́ yìí ká wọn. àjíbọ́lá bọ̀ sọ ẹgbẹ́ ìkọlẹ̀ bá mi àjàdí adélámídì mi mọ̀ ṣe fọ́ aláṣẹ sá black ibi ẹwà yìí gángan bàbá ló ní bí. ẹ tọ́jú bàbá òye ládé o ogun kalẹ̀ yáyá lẹ ó bá dára yáyá bá dára òkùnkùn kalẹ̀ ẹ̀gbọ́n mi ìbíkúnlẹ̀ alájífà táyọ̀ ìbíkúnlẹ̀ òkùnkùn kalẹ̀ ẹ̀yin lẹ jẹun yọ bá jẹun ẹ̀yin lẹ jẹ́ kọ́yọ̀ ọ̀sẹ̀ tí ó bá jẹ ìbíkúnlẹ̀ ẹ̀yin lẹ ń tọ́ gómìnà ẹ̀yin lẹ tọ́ sọ́nà. ẹ̀yin kan náà sọ fún gómìnà àjùmọ̀bí àjùmọ̀ṣe pé báyìí la ṣe máa ń ṣe ó wọ́n ṣe ibi ìkúnlẹ̀ fàáta ẹ̀ ẹ kú iṣẹ́ ọpọlọ jíwọ́rá ọpọlọ yóò ní ìdọ́gba alábẹ́ lágbára lọ ibi ìkúnlẹ̀ fàáta ẹ̀ ọpọlọ yóò ní ìdọ́gba lágbára lọ. ẹsẹ̀ tóbi gómìnà Ọ̀yọ́ state àbáká lọ́wọ́ lọ́gbọ́ ẹ̀yin lẹ́ jẹ́ kọ́yọ́ state tó bá jẹ́ ẹ̀yin gbọ́ngàn làjùmọ̀ ṣe gómìnà làjùmọ̀ bí ẹ̀yin gbọ́ngàn làjùmọ̀ ṣe ẹ̀yin lẹ́ sọ fún gbogbo ọ̀rọ̀ Ọ̀yọ́ Alábí ọ̀rẹ́ sẹ́ ọ̀ pé báyìí la ṣe fẹ́ kò ṣẹlẹ̀ rí ó máa bùn kúnlẹ̀ làbákà Alábí Ọ̀yọ́ state kò ṣẹlẹ̀ rí wọ́n lẹ́nu nǹkan iṣẹ́ méjì òkúnlẹ̀ làbákà Alábí báńgá wọ́n ní jíǹsì yẹn nìyẹn wọ́n ló fi wọ́n nìyẹn l'Ọ̀yọ́ state wọ́n ló fi wọ́n nìyẹn wọ́n ló ti wà tipẹ́tipẹ́ àmọ́ òun tó bá ti wà tipẹ́tipẹ́ làbákà ìjọ kan la máa ń bírèkì ẹ̀ àjíwá wọ́n lẹ́nìkan kì í ṣe méjì kò ṣẹlẹ̀ rí máa bùn yẹn l'Ọ̀yọ́ state òkúnlẹ̀ làbákà Alábí tó wá àjùmọ̀bí gómìnà àjùmọ̀ṣe kò ṣẹlẹ̀ rí máa bùn ọ̀nàrẹ́bù Ìbíkúnlẹ̀ kò ṣẹlẹ̀ rí máa bùn
bá mi làmì ní Àjàdí kò ṣẹlẹ̀ rí máa bùn bá mi òye ládé kò ṣẹlẹ̀ rí máa bùn yáyá bá dára mo ṣe ẹ̀gbọ́n mi kò ṣẹlẹ̀ rí máa bùn. alábìrì ṣìnà mo ṣe kò ṣẹlẹ̀ rí máa bùn alábì bá báraká bá mi bí kúnlẹ̀ kò ṣẹlẹ̀ rí máa bùn ọkùnrin làbáká alábì lọ́yọ́ yàyà bá dára kò ṣẹlẹ̀ rí máa bùn ó máa ṣẹlẹ̀ lọ́yọ́ stéètì ọkùnrin làbáká àbẹ́ very soon ìbíkúnlẹ̀ máa wọlé alájíbá táyé kò ṣẹlẹ̀ rí máa pọ̀ ọkùnrin làbáká alábẹ́ lágbára lọ. ẹ̀yin tọyọ tó bá jẹ́ pé gómìnà ó ṣe dáadáa tó bá jẹ́ pé gọ́ọ̀nà Ọ̀yọ́ state Àjùmọ̀bí ó ṣe dáadáa sí ẹjọ́ kó padà wálé ẹ̀kọ́ sí ìkúnlẹ̀ làbáká alábẹ́ tẹ́lẹ̀ ọlọ́. ẹjọ́ kó padà wá o ẹjọ́ kó padà wá o ẹjọ́ kó padà wá o ẹjọ́ kó padà wá o. Àjùmọ̀bí á padà wá. Àjùmọ̀ṣe padà bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ kó padà tẹ́lẹ̀ ayíwá ẹ̀yin kan tẹ́ ẹ bá fẹ́ padà àjùwá bá a ṣe kọrin ẹ̀gọ́ lẹ́mísí wọlé Mùsílíù mi Àyìndé Akínsọ́yà òun ló fún wa lọ́wọ́ pé gómìnà wa ń padà bọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ padà wá ọlá pé wọn nífẹ̀ẹ́ inú fẹ́lẹ́ torí tẹ́lómi ìbáwọlé èèyàn mi iná máa gbé síbẹ̀ òkúnlẹ̀ làǹgbà ẹ̀ka alábìjì bá èèyàn tèmi dẹ̀rẹ̀ lọ́ọ́lọ́lá ọlọ́run bá kà á padà wá á padà ṣe kó tún lè padà lọ òkúnlẹ̀ làǹgbà ẹ̀ka alábìjì kúnlẹ̀ ṣé kó padà wá o àdìgbò padà wá o. torí tẹ́lẹ̀ omi ìbá wọlé èèyàn wọn ni wọ́n gbé síbẹ̀ bá wá sí èèyàn torí dẹrẹ́ gómìnà ọ̀gbọ́dọ̀ bọ̀ lẹ́kọ̀ọ́ sí òkúnlẹ̀ làbáká alábẹ́ lágbára lọ èmi kúnlẹ̀ bá ta ẹ̀kọ́ gbogbo ìbarapá méjèèjì ẹ bá tọ́jú Adémọ́lá ní ìwọ́pẹ̀ ẹ̀ lọ́bíọ́sẹ́ Tora wa kan jẹ́ bẹ́ẹ̀. ìbíkúnlẹ̀ bàtà yẹn. Àwọn èèyàn nìyẹn. ìbíkúnlẹ̀ bàtà yẹn. oṣù ìbíkúnlẹ̀ bàtà yẹn. ìbíkúnlẹ̀ bàtà yẹn. ẹsẹ̀ tó di gómìnà on politics ẹ ṣe wọn abọ́lọ́wọ́ bá sí ìbíkúnlẹ̀ bàtà yẹn. ogun kárẹ̀ ẹ̀ máa Àyìndé Mùsílíù ọmọ ìṣòwò lọ́wọ́. ẹ̀kọ́ kalẹ̀ Adébáyọ̀ Sàlámì ọ̀gá Bello Ọ̀gùndébáyọ̀ Sàlámì ọ̀gá Bello bámi ẹ̀kọ́ kalẹ̀
bàbá Fẹ́mi bàbá rí níwá bàbá Tọ́pẹ́ bàbá Sọ̀díkì Adébáyọ̀ Mísálámì happy birthday to you ẹ̀mí ẹ̀ ń ṣe púpọ̀ ẹ má ṣe rẹpẹtẹ jù bẹ́ẹ̀ lọ ọ̀gá àtẹlẹ Sálámì ìmọ̀ṣẹ́ Sálámì o Sálámì o Sálámì ọ̀gá bọ́lá Sálámì o. Àwọn tí bàtà lè sọ pé bàbá sọ̀rọ̀ ní ló jẹ́. Ó lọ́rọ̀ bọ̀ irú èdè irú ọjọ́ èdè náà ń wá. ilé ọgá ọ̀bẹ̀lẹ̀ Débáyọ̀ Sálámì aláṣẹ àkó àwọn aláṣẹ àkó lọ́wọ́ ìwé sẹ́wà sí àwọn àdá kẹ́ríkẹ́rí organisation bàbá aláṣẹ àkó gbọ́dọ̀ ní bàjẹ́ òpin àbákára òbí lágbára lọ. Ọ̀yọ́ State National Union Road Transport Workers Ọ̀yọ́ State Council. Ẹ ṣeun bá mi Lámídì yẹn mo lọ́wọ́ yín. Àwọn tí bàtà lè sọ pé kí bàbá ká sọ̀rọ̀ sí ló jẹ́. Wọ́n ní wọ́n ní wọ́n tuntun. Yéèyé àdàbà bàbá onílé sọ mi kọ́ ẹjọ́ wọn lẹ́kọ̀ọ́ ní. Báyìí oyè làdé wọ́n jíṣẹ́ yín fún mi kúnlẹ̀ lábàgà mi Àlàbí ẹ ṣeun wọn. Mo rọwọ́ yín bí ẹ ṣeun bàbá. Bámi Lámídì Ajáde wọ́n jíṣẹ́ yín ẹ ṣeun. Mo rọwọ́ yín kúnlẹ̀ lábàgà Àlàbí ẹ ṣeun. Àlàbí mi ṣúná o wọn ò tí ì rí tí ẹ ò kúnlẹ̀ lábàgà Àlàbí kílódé. Yàyà bá dáa mo mọ bí ṣe mú yẹn náà èmo ní yàyà yẹn. Ajibọlá Àbákà ọmọ yàrá ànọ́pẹ̀ ẹni fún ìwọ̀n gbogbo ẹ̀yin executive member National Union Road Transport Workers Ọ̀yọ́ State ẹ kú àdúró tí ọ̀gá ẹ kú àdúró tí inú fẹ́lẹ́ Táfíkì ọmọlé ọlọ́sùn làgbé nílẹ̀ Àbákà Ìbàràpá méjèèjì ṣe òdewọ́lá ẹ̀ẹ̀kan nílẹ̀ Àbákà Àlàbí ọlọ́pẹ́ ṣúgà. Ọlọ́pàá ojú wa. Ìbáṣẹ́lẹ̀ Àbákà o. Ọlọ́pàá ìmọ̀lẹ̀.
Àyìndé Musiliu ọ̀ṣà kì í sọ. Ọlọ́bàá bá méjì ọ̀rẹ́ Musiliu. Àyìndé olúwa. Tí bá sọ wípé ègbè ńlá, mo bá wọn tí mò ń kí, mo bá wọn tí fẹ́ pè mú. Ó ṣe Musiliu wo mẹ́tí o. Ó mọ̀ ṣe bàbá ìbejì o. Ọlọ́dọ̀wọ́ dìnnà tún ẹ. Ọkọ̀ àìsà tún ẹ. Ọkọ̀ tọpẹ́ mi bẹ̀bí o. Nọ́mbà wà ló ṣòdì ìwọ̀n pé àwọn o. Ó ṣe Musiliu Àyìndé. Ìjọba lóṣòdì ọlọ́ba ìka ó títí máa folúkọ. Ilẹ̀ Musiliu Àyìndé. Old school ló máa ń fẹ́ ni mo ṣe fi old school kí nínú rẹ́kọ̀dù tó ń bọ̀ jù bọ́ alábàṣọ́wá. Old school ló máa ń fẹ́ ni mo ṣe fi old school kí nínú rẹ́kọ̀dù tó ń bọ̀ lọ́dọ̀ gbàràtà tí wọ́n sọ pé ègbè ńlá mo bá wọn tí mò ń kí mo bá wọn tí fẹ́ gbé mú ó ṣe Musiliu wo MC. Ó mọ̀ ṣe bàbá ìbejì o. Èèyàn ti kúnlẹ̀ àmàmà bàrákà o. Ilẹ̀ Musiliu wo ọkọ̀ mọ́ọ̀dì náà tó. Tẹ bá rí ẹ̀sùnmọ̀ burúkú yẹ́sì. Ẹ̀sùnmọ̀. Oyún inú tẹ bá rí ẹ̀sùnmọ̀ ènìyàn. Ọjọ́ ọkọ̀ àìsà tù áwọ̀ yẹ́sù. Ọkọ̀ tàbí bèbí o bàbá sùúrì àtò. Ó lára ọmọ tó ń tóró ó tóró. Dájú kókó sàrí ìyá o. Bàbá Isabella bàbá ní àníyàn ọkọ̀ kúndìrà tó. Dájú tọ́jú pamọ́ lè pábí o. Bàbá kọ̀wé ìyá o. Bàbá ìsìjàmbá. Egungun bàbá gbè mí o. Bàdá sọ fún kò burú o. MC bẹ́ẹ̀ni irin lèmi mọ́tà lé Musiliu lọ. Ó dé jáwé kúlẹ̀ rí ipò akú kálẹ̀ fẹ́ tí a o. Adóni mi fẹ́ tí a bá lọ. Ó ṣe fẹ́ tí a mi bọ̀. Alábí ẹsẹ̀ bàbá kásíkáàkù kẹrẹ̀ yóò ṣe ẹ máa tọ́jú àsùnwọ̀n ọmọ ó ṣe pààrọ̀ ẹlẹ́dájú nínú ìlú kásíkáàkù. Ọ̀gbẹ́ni Kọ́láwọlé o ẹkú ẹ̀kọ́ Kọ́láwọlé kásí òṣèré lóko afúnṣọ́ ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé o
afúnṣẹ́ ìjọba ìpínlẹ̀ olúyọlẹ̀ o ìbarapá méjèèjì o. afúnṣẹ́ ìjọba ìpínlẹ̀ ọ̀yọ́ òun ló gbẹ́gà sí ìfọ̀ṣẹ́kọ́lá ọlé afúnṣọ́ ìpínlẹ̀ ọ̀yọ́ òun ló gbẹ́gà sí ìmọ̀mọ̀ ìfọ̀ṣẹ́kọ́lá mọ́. afúnṣọ́ mi kà sí ìbẹ̀ òun ló pé afúnṣọ́ mi kà sí ìbẹ̀ òun afúnṣọ́ mi kà sí ìbẹ̀ òun. olóògbé tó jẹ́ ọ̀nà sílẹ̀ o. àbújá mi kà sí ibẹ̀ o. òṣèkọ́lá òní àbúṣọ mi kà sí ibẹ̀ o. àbúṣọ mi kà sí ibẹ̀ o. ọ̀gbẹ́ni kọ́lá wọlé olóògbé tó jẹ́ ọ̀nà sílẹ̀ o. àbújá mi kà sí ibẹ̀ o. ìpínlẹ̀ olúyọ̀lé àbúṣọ mi kà sí ibẹ̀ o. bàbá bàbá. àbúṣọ mi kà sí ibẹ̀ o. ọjọ́ kà sí ibẹ̀ àbúṣọ. ọ̀gbẹ́ni kọ́lá wọlé ni wọ́n bẹ̀rẹ̀ ìṣòro lóko. àbúṣọ ìpínlẹ̀ ọ̀yọ́ o. àbúṣọ ìpínlẹ̀ ọ̀yọ́. àbúṣọ ìpínlẹ̀ ọ̀yọ́ o. òun ló gbé ká sí ìmọ̀mọ̀ ìjọ. sáàmù gbogbo bí sí ìbàdí ìlànà ṣe é bá ṣe ìbá sí òwe sẹlẹ̀ àkàtà. olólo. ètò ìpáwọ́sá ayáta ló bá ní ẹ o. ayáta ló bá kúrú ní oko ìwé oṣooṣọ́mọdé abíọ́dún àlùbá ní ẹ o. ayáta òfin mọ́sẹ̀ ẹ̀yà ní oko ọ̀fọ̀ṣẹ́ ńlá bá ń bọ̀. ayáta òfin mọ́sẹ̀ ẹ̀yà. ayáta ló bá ní ẹ o. ayáta ló bá ní ẹ o. báàsì ó ẹsẹ̀rẹ̀ àkọ́tà yín. ọ̀dà bí ọdún tó bẹ ní Dubai lọ́wọ́lọ́wọ́. ó ṣe bí ike àwọn ẹsẹ̀ bọ́ ìrìnkèríkè o. ẹ ṣeun ọjọ́ ẹkú Naomi ní Ilé Ifẹ̀ lọ́jọ́ sí ní Mọ̀dákẹ́ olóbi ìkéwì èkó akéwì tó mọ̀wé ná ọ̀pọ̀lọpọ̀ akéwì ìwé sẹ́wà èèmọ̀ òkè náwó ike akéwì tó mọ̀wé ná ó máa ń ṣe dáadáa ìkéwì èkó eré alábí ọ̀rẹ́ ìṣẹ̀lẹ̀ ọ̀kan tábí ké. ọlọ́pẹ́ akẹ́bàjẹ́ o American boy American boy ṣo.
bọ́lọ́run láti gbèjà nìkan ẹni kó lúwa yìí máa sáré káwọ́ kìmí láyà balẹ̀ sàtúrà wọn ni bóde nígbà ìrọ́gbẹ́ dá. ṣé bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá. wọ́n á sásà. ìlúwa ẹ̀dùn bínú sí. alájà kí. bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá. gbèjà ẹ̀dá. ìlúwa ẹ̀dùn sáré mú. kìmí láyà balẹ̀ sàtúrà wọn ni bóde nígbà ìrọ́gbẹ́ dá. Olùkọ́ni ọlọ́jì sáírì ilé gbọ́dọ̀ àwọn mi Àdìgún Adégbọ́dọ̀ àwọn mi alájí sáírì àwọn. Bàbá ọba mọ́bì ń ṣe o ọgọ́ta alájà kàníyà o bàbá bá ọ̀gá bàbá tọ́ ibù bàbá dáwọ́dún láti ìsì àwọn bàbá Muhammed rẹ̀ ṣe bàbá ọba mọ́bì àwọn. Sáyidì mi Àdìgún bọ́lá ọgọ́gá ní àdùn yẹn ṣo ẹ̀ẹ́dẹ́jọ alájí Kábírù mi ìbí ẹ̀mí iṣẹ́ àwọn àdùn yẹn wọ̀ ṣe most depo lè pàbẹ́dújọ bíi dẹ́bùtì ṣẹ́wà gbogbo mọ́sùlùmí kan lẹ́jọ́ yẹn wọ̀ ṣe ẹ̀ẹ́dẹ́jọ túndé olúfòmí ni gbogbo ṣẹ́wà gbogbo mọ́bí bàbá ti méjì ilé túnrẹ́rì túndé ẹ̀hún ẹ bá tọ́jú tún ṣe olórí ìyá ẹ̀hún dẹ́bùtì ẹ̀hún òṣìṣẹ́ olórí ìyá ọkọ̀ táwà adé sẹ́kẹ̀tì ọ̀ṣẹ́ gbogbo mọ́sùmí kọ́ nation àlàbí ẹ̀ bá rárá. òṣèlú fadé òun fadé ni gbogbo ìyàwó tẹ̀sán àwọn yìí ká èèyàn tó yìí nú àkí ìwọ̀n ṣe àwọn tàgbọ̀nrán àṣàjà ọ̀gbọ̀nrán. ẹ bá tọ́jú dòdò ilé dòdò bọ́ksà ọ̀ṣọ́ ọba mọ́bì ilé bàbá ọba mọ́bì gbọ́ láwọn Àdìgún Sáídì ìwọ̀n ṣe Sáídì ìwọ̀n ọ̀gọ̀gà ní àwọn bàbá bàgà bàbá tọ́ ìbò àwọn. Bàbá sísè o, bàbá Muhammed rẹ̀ṣọ́. Ọba mọ́bí ọ̀kàrẹ̀ ẹ̀mọ́ṣọ́. Ọba mọ́bí Sáírì. wọ́n náà ó bàbá ọba mọ́bí ẹ̀ṣẹ̀ òṣì ọlọ́ṣẹ̀ ọlọ́ṣẹ̀ náà Sáírì bàbá ọba mọ́bí ẹ̀ṣẹ̀. aláṣẹ gáàsà ẹ̀ṣẹ̀. Èso wọn lọ́wọ́ ṣe mà náà. Nítorí o, ìjọba ò sí di ọ̀dọ̀. Ìjọba ò péjọ. Àbòsí òróró ní wàá rè fúnfún rárá. Rẹ̀mìtì, abópé àbọ̀dá ní. Iṣẹ́ ọlọ́run ẹ̀ṣẹ̀. Kàfáyà máa wọlé ẹ̀mọ́. Owó ṣe kàbẹ̀rọ òun pẹ́. Ẹ̀ṣọ́ yìí ká sí àlàájì. Ẹ tọ́jú Káyọ̀dé o, ọ̀dún tán ẹ̀mọ́ṣọ́. Ojú ẹ̀ka mi Kàfáyà. Olú ẹ̀ka mi Kàfáyà tó iná. Mọ́ Dábísọ́lá. Ìyàwó lórí rẹ̀
mọ́ dàbí ṣọlá mọ́ dá Miriam Abẹ́kẹ́ mọ́ dá Tọ́láṣílẹ̀ o Abudumali kí o ṣeun Olúwakẹ́mi Kàfáyàtù ìyá Tinúfẹ́rẹ́ ìyàwó náà bá wọn Kàfáyàtù ní ráìbà lọ́dọ̀ tiwa o ilé Kàfáyàtù o ṣeun Kàfáyàtù ní ráìbà lọ́dọ̀ tiwa Olúwakẹ́mi Kàfáyàtù adúpẹ́ pàpọ̀ ìyá o adẹ̀pọ̀ ọmọ adúpẹ́ pàpọ̀ ìyá o adẹ̀pọ̀ ọmọ ìyẹn ni wọ́n wò ó àti pé àtúnṣílẹ̀ ọmọ tuntun ló tún múlé dání ọláṣílẹ̀ lọ́mọ wa ọmọ tuntun tó tún múlé dání Abudumali kì í tún ajọ́ láṣílẹ̀ ó kárí kẹ́mi sẹ́yà Kàfáyà o. Oni Kàfáyà kẹ́mi sẹ́yà ọmọ. Ayatò yé rìndé. Ìyàwó yé rìndé Kàfáyà. Ilé Kàfáyà tèmi ayatò yé rìndé. Ayàwó nílé ọlọ́sùn ìyẹn lápẹ́ mi Kàfáyà tí mọ́dà màlẹ́ ẹ̀ẹ́dọ̀sù mọ́dà màlẹ́ mọ́dà màlẹ́ ẹ̀ẹ́dọ̀sù Olúwakẹ́mi Kàfáyà tó mọ́kẹ́ adúpẹ́ bá gbóhùn ìyá o adẹ̀tún gbóhùn ọmọ mu adúpẹ́ bá gbóhùn ìyá o adẹ̀gbóhùn ọmọ mu Kàfáyà tó òkúrú. Àwọn ọ̀dọ́ ló ṣòdì olóró. Oṣù ọba bóbì Olúwakẹ́mi Kàfáyà ẹjọ ẹfà yé lẹkùnlé lábàkàmì àlàbí ẹrin oṣù ọba bóbì ọkọ Gàníyà ọkọ Gàníyà tó ṣe lórí oko bàbá ọba bóbì ilẹ̀ ọ̀sà ìlú tó jẹ́ pọ̀ láwọn Adigun Sáyidì ọkọ̀ tí Gàníyà olórí oko nọ́mbà 1 gbogbo wọn sí ilé àpapọ̀ kó sábò ní táwọn ọkùnrin ilé àbáká tí ẹ bá Adigun ṣeré wọn ò ti rọ́mọ yá láyà bàbá ní táwọn ọkùnrin ilé àbáká tí ẹ bá Adigun ṣeré Adigun Sáyidì ọ̀gá o. Adigun Sáyidì ọ̀gá o. Ó kárí ọba mọ́ mi ọ̀gá o. Adigun Sáyidì ọ̀gá o. Ó ṣe ọba mọ́ mi ọ̀gá o. Ẹ bá tọ́jú Káyọ̀dé o. Ó ṣe ọdún tọ́ ọmọ kan. Ó jẹ́ Káyọ̀dé náà ọ̀gá. Ó ṣe ọdún tọ́. Káyọ̀dé náwó ọ̀gá ó náwó Adigun Sáyidì oṣù Kàsáké Sáké mi Káyọ̀dé náwó ìdí Adigun mọ́ṣọ́ oṣù Sáké ọdúntọ̀ lọ́wọ́ ọdúntọ̀ ológa ní kí máa kì ológa ní kí máa pè láàbáńgá o Adigun Sáyidì wọn ò ṣe gbọ́ láwọn. Adigun Sáyidì ọ̀gá o. Ọ̀gá Adigun jẹ́ ká kọ́ yẹn.
Àdìgún sáyé ni ọ̀gá ọ̀. Fèébí sọ̀rọ̀ bàbá ọba. Fèébí sọ̀rọ̀ bàbá ọba. Àdìgún sáyé ni ọ̀gá ọ̀. Wọ́n náà yóò kẹ́mi special kà fáyà ọ̀.